ọlọ́wọ́ bá màmá ní ọlọ́wọ́ bá màmá ní ọba mèmí mọ̀lá ọlọ́wọ́ bá màmá ní lẹ́ẹ̀kan tó rẹ màmá rẹ o. ọlọ́wọ́ bá màmá ní lẹ́ẹ̀kan ọlọ́wọ́ bá màmá ní ọba mèmí mọ̀lá ọlọ́wọ́ bá màmá ní lẹ́ẹ̀kan tó rẹ màmá rẹ o. ọlọ́jà ibi ìjọba ẹ o. lẹ́ẹ̀kan gbéra nílẹ̀ ògòjì ìdẹ́gbẹ̀dẹ̀ níra kókò lágbàlá àsọdúnmọ́dún a máa ṣàwà àsọdúnmọ́dún àsosùmọ́sù a máa ṣàwà àsosùmọ́sù àsọ̀rọ̀ mọ́rò a máa ṣàwà àsọ̀rọ̀ mọ́rò ọlọ́jà ibi ìjọba ẹ o. ṣé wẹ́rẹ́ kó dá wa lóhùn. lẹ́kọ̀ọ́ ilé ló bá wòwò dẹ̀dẹ̀ kọ́kọ́ ló bá wò pawọ̀ dẹ̀dẹ̀ oko oríire máma bínú pé mo pè ìyá orúkọ la ń pè ládéládé ó ti lẹ́kàn sí lò ní mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ baláwùrábí ẹ bá mi pè é Ọlálẹ́kan ó ní tètè kú nítorí mo ròdù ọ̀la lọ́dún rẹ̀ ọjọ́ tápọ̀ ní bá sí ọjọ́ kú rẹ̀ yẹ kíkú ọmọ rí ọ kété kọ̀fọ̀ kó má rí ọ kété máa gbọ́gbọ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ kí tẹ́lẹ̀ òjò ẹ̀fọ́ òní tẹ́ òní tí òní taṣọ àgbà mọ́lẹ̀ ibi ẹgbẹ́ rẹ̀ bá ti náwó òní nájú bẹ̀ wọ́n bá wọn kórè kó bọ́ wálé òní gbẹ́sájò òní kúsájò ìwọ tó bímọ lójèrè ìyọmọ ìwọ tó lára ẹ̀wọ̀n jọ pẹ́kànrin kése lẹ́kọ̀ọ́ létí rẹ̀ bá jẹ́ ọmọdúnbádé ọmọ ìyá méjì nítorí rẹ̀ mo kí ọkọ oríire èèyàn pàtàkì ni mo ń ké sí mo ló dúdú bí kóre sí àní gbẹ́rẹ́bí ẹni ẹgbẹ́ndù ẹgbẹ́ Ọlálẹ́kan mo ló fi sáyẹnì happy birthday to you wo ìgbà ọdún kan ní àìná orosùn náà lọ oníbùdá ibi àìná gẹ́gẹ́ lójó elépo ní kólókó.